èkejì kò jọjọ́ tí mo lọ oko lẹ́gbẹ̀dì bì. Ẹgbẹ̀dì tó sí wá ní. bẹ́ẹ̀ ni lẹ́gbẹ̀dì tí mo kan ẹbọra lójú ọ̀nà. òun àmì àti ẹ̀ ò ní problem ṣùgbọ́n kò gbà kí n lọ mo sì padà wálé. Lérè bá lọ wẹ̀ lódò wípé bóyá bí òṣùmàrè àbí nǹkan sólóòótọ́ ni. irọ́ wọ́n ń parọ́ ó lákọ ó lábo òjòlá ó lákọ. Èrè ọ̀tọ̀ òjòlá ọ̀tọ̀. ó ní ìyàwó ẹ̀ ọ̀ká ló sì bí gbogbo wọn. ọ̀ká ọmọ jùpẹ́ kúrú báyìí lọ. ó ní iye oníbíàn ẹ má parọ́. oògùn ọ̀wọ̀ ẹ ló pín sí bí ọ̀nà bíi mẹ́fà. ẹ̀nà àkọ́kọ́. Elédùmarè ìbà rẹ o ìbà ọba ọ̀kan ṣoṣo tí torí ìkànṣe kan tí kì í fi kan bà kan jẹ́ ọba alágbára tí fagbára gbàgbára lọ́wọ́ alágbára ọba tó dá ayé tó dá ọ̀run láìsí làálàá láìṣe wàhálà ìbà Elédùmarè o ìbà bàbá ìbà yèyé ìbà ọkùnrin ìbà obìnrin ìbà oyún inú ìbà àṣẹ ẹ̀dí ìbà gbogbo àwọn tí wọ́n wà ń bí lẹ́nìí mojúbà yín o ẹ ṣeun gidi gan ìbà Elédùmarè kó tó ṣèbàlẹ̀ ẹ̀kan sí i bàbá mo sì bá yín o ẹ ṣeun Sunday Èjìwùmí olórúkọ tèmi mo kí yín ní gbogbo ibi tẹ́ ẹ sí lórí ọ̀fẹ́ àti wọn wò wá mo kí yín káàkiri orígun mẹ́rin àgbáyé inú ìlú Ọ̀ṣun òun ni mo tún wà báyìí mo wà pẹ̀lú bàbá mi olóyè Akínọlá Ìfẹ́dayọ̀ àwọn ni akéwèjẹ ọdẹ ti ìlú ìlú Ọ̀ṣun àbí mo parí bàbá ẹ jẹ́ kẹ́yìn ẹ bá ń pàpà ní ìkẹ́ bá ń fi ẹ̀yìn náà dárúkọ yín fáwọn tó ń wò wá nílé. orúkọ mi ni Chief akéwèjẹ ọdẹ ìlú Ọ̀ṣun Akínọlá Ìfẹ́dayọ̀. akéwèjẹ ọdẹ tìlú ìlú Ọ̀ṣun. akéwèjẹ Akínọlá Ìfẹ́dayọ̀. ẹ ṣeun ẹ jẹ́ kí n béèrè báyìí bàbá tí n bá ní ká kà ó tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n yẹn kọ́ wa ìran wa ni màá bẹ̀rẹ̀ ìbọn yín ọdún 15. nínú ìran yín wọ́n kọ́ yín níṣẹ́ ọdẹ. wọ́n yẹn kọ́ wa wọ́n lè sọ pé lágbájá báyìí ni kò ṣe yìnbọn wọ́n yẹn kọ́ wa. yóò kàn wọ ọmọ náà ní pé yóò sì gbébọn kìlá. bẹ́ẹ̀ lágbára lọ́wọ́ lọ obìnrin wa náà yìnbọn. àti mo bá bẹ̀rẹ̀ kan ní pé sọ́bìnrin náà lè yìnbọn obìnrin náà lè ṣiṣẹ́ ọdẹ. wọ́n yìn ṣùgbọ́n wọn à fi pẹran báwa ṣe fi pẹran. àwọn kẹwàá pé jẹ́ nǹkan mú bí iṣẹ́ ẹ̀gbẹ́. wọ́n yìnbọn. ó dà ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan wípé. orí àǹtí mi gan pàjáwò ọmọ bíbí bàbá mi ni ó fi ìbọn pàjáwò. tó jẹ́ obìnrin. ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan wípé ẹ̀ ń sọ ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ọdẹ bíbí ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ọdẹ. 1987. ó ti pẹ́ o ẹ̀yin gẹ́gẹ́ tó ọmọ ọdún mélòó ńgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ọdẹ pé. àní ọmọ ọdún 15. 15 years kọ́ àbí. tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ọdẹ. ọkùnrin làdá. àjẹ́ pé mo wà pẹ̀lú mo tó wà lórí ọ̀dọ̀ ìkan lára àwọn àgbà ọdẹ. ó dà ẹ jẹ́ n béèrè báyìí. ẹ gbọ́ o àwọn ọdẹ wù mí wà o. tó jẹ́ pé ó wù mí pé èmi náà fẹ́ ṣiṣẹ́ ọdẹ pé mo ṣe rí bẹ́ẹ̀ ṣe múra yìí ó wù èmi náà pé ajé mi náà múra báyìí kẹ́mi náà máa ṣiṣẹ́ ọdẹ mo wà. a mọ nǹkan wọn ṣùgbọ́n àwa kọ. ẹ ń bọ̀ àwọn tẹ́ ẹ bá kọ̀ ọ̀hún ṣé wọ́n sì mọṣẹ́ dáadáa. ó yọ lọ wọ́n ń tura. àwọn náà máa ń kọ́ nígbà tí ẹ bá lọ ń kọ́ sí abẹ́yà bí iṣẹ́ télọ̀ àbí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tèmi sọ. iṣẹ́ ọdẹ ò ṣe é kọ́. ìdí ni wípé ẹ tán bí sínú ẹ̀hún ẹ wò báyìí eré lè mọ̀ bọ̀ báyìí ó ń bọ̀ o kí n sì wà láàrin yìí ń gbè yìí ń gbè ṣùgbọ́n ọdẹ wù mí ó yàtọ̀. ọdẹ wù mí ní ọkọ tàbí mẹ́yìn pé eré rèé. òun lè má mọ bí ó ṣe yìí pé ẹran ń bọ̀ o ẹ ó ti ń bọ̀ lókè o ọdẹ àwa tá ń bí sínú ẹ̀ á pa ṣùgbọ́n ọdẹ wù mí ò lè mọ bí ó ṣe yìí. ó dà ẹ jẹ́ n béèrè báyìí báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ gan ìlú wo lẹ ti bẹ̀rẹ̀. ilẹ̀ olújí. ilẹ̀ olújí lẹ ti bẹ̀rẹ̀ báwo lẹ ṣe bẹ̀rẹ̀ nígbà náà. ẹ ní dàm. ṣe bàbá. àwa èmi jìbọn bàbá mi gbé. ó lè mọ̀lẹ́ yóò pè báwọn. ó lè kọ́ nu. kí wọ́n nu. bá a ṣe máa ń ṣe nu. ọdẹ. tó bá ka díẹ̀ pé èmi náà ní ṣẹ́jẹ́ lọ gbé. èmi náà gbé. ìgbà tí mo lọ ẹlẹ́dàá ọgbọ́n ògún ọgbọ́n mi ní parọ́ aláṣẹ mi wọ́n kọ́ pa. aláṣẹ. ní ọ̀hànràn tó máa ń pè lọ́hànràn. tí mo ṣe kùrù. ó mú pa. tó jẹ́ pé mo pa ẹran aláṣẹ ẹ̀yìn kọ́kọ́ pa. mo lọ lọ́jọ́ kejì mo pàdán.
ẹ̀yin wà burú. bàbá wa ń bi mí pé kí máa ṣe ajá ló kẹrin. èèyàn mọ̀ ló pa. wọ́n ní ìbọn mọ̀ ni ẹ bàbá parọ́. kásá mọ́ fọ̀rọ̀ ògùn ọjọ́ kẹrin ni bàbá lọ ràbọ̀ fún mi. ọjọ́ kẹrin dẹ́ jí bàbá bá gbé. ó wá dálé mo sún fèmí náà pé. ọtí tó sọdẹ. ọdẹ rẹ. bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ sí ọdẹ ńgbà náà nù. ẹ jí bàbá bá gbé. mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ bàbá òun lónìí mo ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lénìí mo pa gidigidi. nígbà báyìí ìbá rẹ̀ lọ́rùn ibi tí mo bá ṣẹ́ dé nídùú Ọ̀ṣun mo pa gàlà mi pa máa pa tó 9. ìgalà. bẹ́ẹ̀ ìgalà ló kì í mọ̀ sí ẹran rírọ̀ wa. nídùú Ọ̀ṣun yìí ẹlẹ́rìí mi wà mí máa pa tó 9. kọ́nà Olódùmarè kó bá ń lọ́ra bàbá ọjọ́ tí mo pa gidigidi a lọ sọ́gìrì ní Ọ̀wẹ́nà rìsáàfù Ọ̀wẹ́nà mo bá rí kí lè ṣe màálù lélẹ̀ ó dúdú màálù ò lè wọnú bí ó dúdú họhọ báyìí bẹ́ẹ̀ kò níwọ̀ bá yìnbọn sí mo sáà pa ìgbà táwọn èèyàn tó máa ń bá wa kó ẹran torí kí ni tractor wọ́n máa fi ń bá wa kó ẹran àkọ́kọ́ tí màá pa láyé. ẹ sì lè gbàgbé mọ́ dá mi lójú. bàbá mi ní dalẹ̀ ògún mo pa gidigidi lóòótọ́ ìpadà pa o. ẹ ti pa mọ́ lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti pa ń dán náà. padà rí i tí máa rí i pa kí ló fẹ́ ṣe fún mi. padà rí i mọ́ lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti pa gidigidi ń jọ náà. bẹ́ẹ̀ni ẹ bá ń gbé ọ̀pá bàbá kí n tó tẹ̀síwájú lórí ìbéèrè mi mo fẹ́ padà síbi tẹ́ ẹ jíbọn gbé o ẹlẹ́ẹ̀jí bàbá gbé bàbá òsì gbé ewu lọ́nà pé gbọ́ àwọn ọmọ kékeré. ó tó lónìí ó ti tọ́mọ yín bá gbé máìkì tó gbé máìkì yín ṣẹ́ẹ̀bù ó tó lónìí náà fi yà á fún mi. àwa kúkú rà fún yín náà pé bàbá wọ́n máa gbé ba lọ. mo fi Ọlọ́run búra bàbá mi ló sọ mí dá lágbára lẹ́nu lérí ìbọn. ẹ jẹ́ bá a dé ìrẹ́jẹ́ pé tó tẹ̀síwájú mi ò béèrè mi báwọn ṣé dandan ni kó jẹ́ wípé alágbára nìkan ló gbọ́dọ̀ lọ́wọ́ ọkọ ọdẹ pé mo lóògùn èmi náà tó ká tó pé kí n lo ọkọ ọdẹ. níbo ló ti lóògùn ọdẹ ló lóògùn àtàdáṣe àtúnṣègùn ọdẹ bàbá tẹnìkan bá ń sọ pé olóògùn ẹni irọ́ ló pa o ògbólógbò ọdẹ ní ìyá babaláwo ẹ níyẹn oṣègùn bẹ́ẹ̀ni ẹ lọ wádìí lẹ́nu tẹnìkan bá lóun ṣègùn ìparọ́ ni ọdẹ ni. bàbá ẹ̀yẹ ń béèrè báyìí mo sọ lẹ́ẹ̀kan mo ní èmi náà tí mo wá jẹ́ bóyá bí agbóhùnsáfẹ́fẹ́ tí ì ní nǹkan kan àfi paracetamol nìkan èmi náà lè bọ́nu gbọ́ ọdẹ kí lọ́ọ́ rí pẹran. ẹ kẹ́kọ̀ọ́ náà. pé owó kọ́ mi lẹ́kọ̀ọ́ tí nǹkan rí. ẹ kẹ́kọ̀ọ́ náà. kódà ẹ jẹ́ ń ṣe báyìí bàbá gẹ́gẹ́ bí ọdẹ tó kájú ọdẹ yóò ní bóyá bí àwọn àǹfààní kan tí àwọn èèyàn lè jẹ lára yín bóyá bí ẹni tó bá ní ìpèníjà kan torí ẹ sọ mi wípé ẹni tó bá lóògùn òní lọ́nu gbọ́ ọdẹ ẹ̀yin náà sà láwọn bóyá bí àǹfààní kan táwọn èèyàn lè jẹ lára yín tí Elédùmarè yóò dáa fún yín bóyá àwọn ìpèníjà kan táwọn èèyàn ń kojú tó yẹ pé ó wà níkàáwọ́ yín láti ṣẹ́gun rẹ̀ bàbá. kò sóòótọ́ mọ́. lọ́rọ̀ ti pọ̀. ṣé ẹ rà wá ọdẹ là wà mi níṣẹ́ méjì o iṣẹ́ ìṣègùn mo fi ń jẹun ṣùgbọ́n bàbá ó lójú oògùn tẹ́lẹ̀ ṣe fún yàn àwọn èèyàn burú kì í ṣe oògùn wà ó ṣùọ tó sì dá lójú oògùn wà tí mo sọ bàbá ní Akéwìjẹmí ọlẹgbẹ́ pé òun bàbá mi ní ó kù báyìí oògùn wà o kì í ṣe pé oṣù ṣùgbọ́n olóòótọ́ dà ẹni tẹ́ni pé lágbájá wá gba kínní ọ̀tọ̀ nìkan tí yóò lọ fi ṣe. ibi tẹ́ ẹ sọ̀rọ̀ lọ sí. ẹ wo oògùn ọ̀wọ̀ lásán. bàbá ẹ sọ̀rọ̀ nípa oògùn ọ̀wọ̀ ẹ ló pín sí bí ọ̀nà bíi 6. ẹ̀nà àkọ́kọ́. oògùn ọ̀wọ̀ àkọ́kọ́ ẹ tẹ́ bá ń lọ lójú ọ̀nà tẹ́ bá dá yín dúró wọn ní bí yín. ẹ lọ free. bẹ́ẹ̀ni. bóyá bí à ń pàdé ọlọ́pàá ní o à ń pàdé sójà o àwọn à ń pàdé olè o àwọn jàgídíjàgan kò sí. kò ní wọn ní dá yín wọn ní dí yín lọ́wọ́ tó ti yé yín. èkejì oògùn ọ̀wọ̀ tún ni o kẹ́dúró báyìí kẹfẹ́ jáde ẹ sì nílé jáde pé aburú ń bẹ ní ojú ọ̀nà
ẹ̀ lè jáde ẹ̀ weak tó ti yé yín bá oògùn ọ̀wọ̀ ó pé oríṣi. ẹ tó bá sọ̀kan sí. ẹ̀kẹta tó ti yé yín machine mi ló dùn kọ́kọ́rọ́ ló wà lẹ́nu látàárọ̀ tó ti yé yín. láìsí pé ẹdún òtí láìsí pé nìkan kan máa yín sọ. lágbára àwọn tó ní ayé. àwọn olè òsì nílé débẹ̀ pé. ẹ̀yin gò lè lọ́bẹ̀. bó ṣe rí un. ẹ nílé lọ́bẹ̀ Olódùmarè ni ó fi lé alọ́wọ́ bẹ̀ tí àwọn èèyàn ò já rí àwọn tá à ń ṣe fún wa ní iyì kan lọ jalè kan ṣe àbóyè yín báyìí òun ni wọ́n fi ń ṣe kì í ṣe pé kò sóògùn olúọdẹ mi ìbá rẹ̀ kábíyèsí rẹ̀ olóògùn èmi náà Olúwa nù. ẹ ṣe bàbá ó dà ẹ jẹ́ n tó padà sí bóyá bíi inú gbòde bàbá bóyá kẹ́ bá ń sọ bóyá bíi jẹ́ ti pàdé ẹranko kan rí tó kàn yín láyà. mo àìmọye. ẹ bá sọ̀kan sí méjì mẹ́. ẹyọ kan ni mo lè sọ ọjọ́ kan a lọ nínú ẹ̀rùn a lọ fi tárítárí a lọ fi fín odò torí inú ẹ̀rùn yẹn a máa fi tárítárí fín odò òun lẹ́rẹ́ tí mo lè sọ pé ó kà ń láyà àwa ń da tarí sínú odò bí èrè ṣe jáde ni. èrè bẹ́ẹ̀ ni. àìdúró ọ lè sọ pé tẹ́rẹ̀ bá lọ wẹ̀ lódò wípé bóyá bí òṣùmàrè àbí nǹkan sólò tọ́ ni. irọ́ wọ́n ń parọ́ ó lákọ ó lábo òjòlá ó lákọ. èrè ọ̀tọ̀ òjòlá ọ̀tọ̀. ó ní ìyàwó ẹ̀ ọ̀ká ló sì bí gbogbo wọn. ọ̀ká ọmọ jù pẹ́ kúlú báyìí lọ. ó ní iye oníbíàn ẹ má parọ́ ẹ tó bá ń parọ́ pé òun ṣe irọ́ ló ń pa. ọ̀dà èrè wá jáde nínú odò. ó wá rọ jáde ní òkúta òun tarí yẹn ló gbé e jáde. wọ́n wò ó ibi tí bẹ́ẹ̀ sì wá sí wa ó nẹsẹ̀ díẹ̀. kẹ́ ẹ tó sáré lọ bẹ̀ kẹ́ ẹ tó padà dé. àwa sáré lọ bá mo sáré lọ gbé ìbọn àwa náà mo yin ìkì mẹ́sàn-án kí n tó pa. mọ èrè. bẹ́ẹ̀ ni ìrírú ẹ̀ ìkì mẹ́sàn-án mo yìn ṣùgbọ́n Ọlọ́run fún wa pa àmọ́ igi tó wó. kéré tó kú. igi tó wó ó fagíya ni Ọlọ́run sáàsì kí ni ó fún wa pa òun lọ́jọ́ tí mo lè ní mo dààmú èkejì kò jọjọ́ tí mo lọ oko lẹ́gbẹ̀dì bì. ẹgbẹ̀dì tó sí wá ní. bẹ́ẹ̀ ni lẹ́gbẹ̀dì tí mo kan ẹbọra lójú ọ̀nà òun àmì àti ẹ̀ ò ní problem ṣùgbọ́n kò gbà kí n lọ mo sì padà wálé. kò jẹ́ ẹ kọjá. lẹ́gbẹ̀dì bì. ẹ̀rọ èkó bí ibi tá à ń lò bá ṣe lọ mọ́. a sì padà wálé nígbà tí ò fún mi láyè. ẹgbẹ́dọ́dọ́ ọdẹ ní kí ló dé tẹ̀ fi ọba tẹ jáde ṣẹ̀dẹ̀ jalè kan lọ́dẹ. ẹ gbọ́rọ̀ ni wọ́n ní igúnnugún awo oríta ni àkàlàmọ̀gbò abara dẹ̀ǹdẹ̀ ó dín fáfọ̀rún mìlà lọ́jọ́ kìíní àná tí ń lọ òde tẹ́lẹ̀ òde tó ń lọ òní ṣe. ó padà ní ẹ fi ilẹ̀ sí tiẹ̀ òun gbọ́jọ́ nù. ó gbọ́jọ́ lọ́wọ́ ó gbọ́jọ́ tiẹ̀ ni. lẹ́yìn ìgbà náà ẹ̀sùn tó pàdé ẹ bọ́dà kankan mọ́. ẹ jẹ́ n béèrè báyìí bàbá kí ni nǹkan tó ní í ṣe pẹ̀lú Ògún àti ọlọ́dẹ. bàbá mi nù ta ló lànà fọ ta ló lànà fáfá ta ló nà fún pásítọ̀ nígbà tí tìkọ̀ lọ́rùn ń bọ̀ wásìkò ilé ayé ó mọ̀ ló ń la ẹ̀nà fún gbogbo gbárùn mọ́lẹ̀. Ògún lákàáyé o. bẹ́ẹ̀ ni ìbá rẹ̀ má jẹ́ ṣe ọrùn Ògún ni ó là fi ṣeré bàbá ni ṣé àfáà ó lè jí lójú kan kó mọ̀ fi kálámù ẹ̀ kó mọ̀ fọ̀bẹ gbẹ́ ta ló ní ọ̀bẹ Ògún ni a lè fi ṣeré. ọ̀dà bàbá ẹ jẹ́ kí n tún béèrè mi báyìí Ògún àti ọdẹ ṣé ẹni tí ó bá wá bọ Ògún kò lè lọ sínú igbó ọdẹ lẹ́ ń sọ. ìran wa ní ṣọdẹ àbóyé yín àìmọye pásọ̀ tí ń wá sọ́dọ̀ wa mẹ́rin tá a bọ̀ gùn fún. páípáí tọ́ o. kì í sọ̀dàlẹ̀ lélẹ̀ ebi òun gbé kọ́rùn á bọ̀ gùn fún ọ ìran wa. ẹ̀dùnà ń bọ̀ kí ni pásítọ̀ náà tó ní í ṣe pẹ̀lú Ògún. ó dá ta ni bàbá wọn àti pásọ̀ àtàfà. olú ọdẹ bàbá wọn Ògún ni
tó túmọ̀ sí wípé gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ni wọn à gbọ́dọ̀ kọjá àyè wọn kọ́kọ́ rúlú ọdẹ. àtàfà ni o àti pásítọ̀ ni o wọn à gbọ́dọ̀ step wọn ò dọ̀kọ́ dọ́dọ̀ lu ọdẹ pé mo fẹ́ àìmọye àfà òrìjínà tí. ẹ jẹ́ ìṣe báyìí bàbá ẹ jẹ́ ìsọ báyìí wípé ọjọ́ wo ni ẹ lọ sínú igbó ọdẹ tó yẹ pé wá pàdé ẹranko kan tó kàn yín láyà tó le fún yín tó nira fún yín láti kọjú ńjọ́ náà. ìdú Ọ̀ṣun náà ni. ìdú nínú ọdún ọ̀sùn táwa yìí. bẹ́ẹ̀ni ìdú Ọ̀ṣun ni mo lọ olójo mo dáná lọ lóru mo yìnbọn sí ìgàlà. ìgàlà yẹn ó kọ́ọ̀sì dáadáa ó fara ti sà fún mi mo bá tẹná sí wèrè káà iná kò igi eru yẹn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ báyìí ìgàlà sì tọ iná mi bọ̀ mo ti sọ̀rọ̀ yín rẹ̀ ta o mo ní ìgàlà yìí sì ń tọ̀ mí bọ̀ mo ṣe yí sẹ́yìn eru yẹn nìyẹn ìgàlà bá kan eru yẹn o lọ́jọ́ tí mo bẹ̀rù ayé ìgàlà kan eru mo fi àdá gé ìwo ẹ̀ ní níbi tó kú sí ó kú sára eru yẹn ni. ojú ọjọ́ tó kàn yín láyà jù dáadáa. òun gangan lẹ̀rù bà mí torí ètí làásìlẹ̀ dìgbà yẹn ẹ̀rù bà mí ìkẹ́ tí mo yìn tí mo rí yìn tó tún wá tọ̀ mí bọ̀ àwọn èèyàn yìí ògún ló mu tó ti yẹ yín. ẹ ṣeun bàbá. ìkìkan mo fi pa. ẹ ṣeun bàbá. tó ẹkún látàárọ̀ bàbá olóyè Akínọlá Ìfẹ́dayọ̀ tí wọ́n jẹ́ akéwèjẹ gbogbo ọdẹ ti ìlú Ìdú Ọ̀ṣun bàbá kẹ̀pẹ́ pẹ̀lú ògùn lọ́wọ́ Ọlọ́run pẹ̀ fún wa ògùn ọmọ gbèyìn irúnmọ̀lẹ́ mọ̀ tó ti ń ṣe ẹ̀yin náà ní gbùrùgbùrù kẹ́ máa jíjọ́ ya ó ọmọ aráyè ò ní fẹ́ gba fún yín lóúnjẹ ní ṣe tì máa táyọ̀ máa dún ní tàǹtì bàbá ẹ ṣeun gidi gan o pẹ̀lú ògùn lọ́wọ́ Ọlọ́run á tún mọ́ lọ lónìí ọjọ́ míì láti mọ́ lónìí kí àti tún máa pàdé ara wa ẹ ṣeun gidi gan bẹ́ẹ̀ ṣe ń wò wá tẹ̀ sí ń gbọ́ wa o Sunday Èjìwùmí ọmọ iyebíye lórúkọ tèmi ẹ ṣeun. yóò mọ ṣàánú yín ni gbogbo ibi tẹ́ bá ń lọ ẹ ní ṣìrìn o ẹ ní ṣìṣe adìyẹ ìyé kó yé dúdú ó ṣe wọ ọmọ ayáré kò ní ráàrin àṣírí yóò ní tú láì rẹ ṣe oríbẹ ṣe bẹ́ẹ̀. nọ́mbà mi ti wà lọ yín torí ọjọ́ ọdún mi bó ṣe lọ́rùn. ọlọ́bù làkàyè dákun mọ́ ti pinnu gbó làkàyè mọ́ ti wá o làkàyè mọ́ ti wá o ogun mọ́ ṣe bá wájà làkàyè mọ́ ti wá lùgbó. ire ní mò fún ni mímú ní ẹ bá mi ṣàdúrà kan ayé ò ní ìsọ gbogbo wa ní gàlá lójú ẹ ọdẹ. mo ní máa gbọ́ bàbá mi Olúọdẹ tìlú Ọ̀ṣun mo gbóhùn lẹ́nu mi mo pè làkàyè mọ́ ti wá o kòkó mọ́ ṣe bá wájà làkàyè mọ́ ti wá lùgbó. ẹ filẹ̀ tó bá lè dé mo ti sọ bá rẹ̀ ń bẹ́lẹ̀ ẹ ṣe mo dúpẹ́.